Hello. Hello. Yes, I'm a magic. Look at me. Ben, you are. This man, 70 years old man. You think they are wise? Jesus. Okay. I'm a chill. It is smoky. Ejemi jare, ejemi fetira. Mo mo dada, ifo be check aya, e college ni ma paroki ladugo. Iyo, obo lu ma lo ni ke fun ke, lo re ni. Bo se ya ni, o le mu gba, o le ja pe se ni, o le ya ji.
Ẹ lọ sún fún wájú tẹ́kọ̀ọ́ ayé lọ́jọ́.